Jọmọ ojú mi ń ṣe. Jọmọ ojú mi ń ṣe. Ẹ má jẹ gbùngbùn, ẹ má jẹ àkùrọ̀ kò ní. Ẹ má jẹ àwọn ọmọ mi. Ẹ má jẹ ọmọ àti ìjẹ. Ẹ tọ́ lọ máa sí fún mi. Ẹ tọ́ lọ máa là fún mi. Ẹ tọ́ wá táwa náà sì di pé mo fẹ́ mọ̀ wọn lágbàáyé. Ẹ má jẹ àjọ wọn náà láwọn. Ẹ má jẹ wọn láwọn òkú. Ọmọ orí náà. Ọmọ orí lò. Tàbí ọmọ orí náà. Ọmọ orí lò. Ó rí bẹ́ẹ̀. Ibi tí a wà ní Ilédì eégún nílùú Lálùpàn, ilé eégún Òwúyẹ́, ọmọ Wínínú, ọmọ Ìwínrínú ti ọmọ Ṣekó ní tilé olórí. Eégún rẹ̀ ni wọ́n ń bọ lénìí. Èní ni wọ́n ṣe àìsùn ọdún eégún, ṣùgbọ́n ọ̀la dandan ni wọ́n pèdè pẹ̀ta sí gbogbo ta, gbogbo ìyẹn máa jó. Abáwa àgbẹ̀dẹ Mùnírù, òun ni wọ́n ń pè ní Òwúyẹ́ o. Eégún yìí ni wọ́n ń bọ, Òwúyẹ́ lẹ́ ń wò yìí tí wọ́n ń bọ yìí. Ọ̀la ni eégún yìí ó gbòde tí ó sì máa mú ìgboro dùn. Tọkùnrin tóbi ni wọ́n ń bọ eégún ẹnìkan fowó àdúrà lẹ́nu. Wọ́n dé bẹ́ẹ̀ ni bàbá àgbà ni. Ipò yìí ẹ̀ ní ọ̀sẹ̀ ni yóò ti ẹsẹ̀ wà nígbà sọ́kùn wọn fẹ́ jọyè ó ní tó gbé nù fún ẹ̀ náà. Ipò yìí ẹ̀ ní ọwọ́ àṣẹ́yìn owó ẹ̀rọ mọ̀lú ọ̀pá ní ayé yìí bẹ́ẹ̀ ló ti sọ
Àṣà Yorùbá dùn. Ẹ rí i pé àwọn nǹkan tí ẹnu ń jẹ àti tí ẹnu ń mu òun náà fi ń ṣe bíbọ eégún. Ẹ má jẹ́ ká tanra wa o, ìṣẹ̀ṣe la gbà, nílé lóko ìṣẹ̀ṣe la gbà o. Àwọn yẹn fi yọjú ayé òní yọjú mú. Ayé òní yọjú mú. Wọ́n ní yọjú mú. Wọ́n ní yọjú dá. Ẹtí ẹjọ́ òbí ló bí mọ́ràn. Ẹ̀mọ̀ ìjó ajá kékeré pàpọ̀. Àwọn ètí mẹ́jọ jọ tí èlé ìgbàgbọ́ jẹ́ ẹ̀mẹ́sẹ̀gùn ẹ̀mọ̀sẹ̀gùn ọ̀tá òjò. Ẹ̀mọ̀sẹ̀gùn ọ̀tá òjò. Ẹ̀mọ̀sẹ̀gùn eléyìí. Ẹ̀mọ̀sẹ̀gùn inú ni mo ti ń lò. Ọ̀sẹ̀ ìní bàbá ó jà ń sọ. Pápá ayé àtẹ̀lé. Ìgbọ́dẹ ọ̀pá ló ń mú ẹ wá. Àti fún ẹ. Bàbá àtẹ̀mí rí. Àti mú ọtí wá. Àti fún ẹ. Jáde wọ ọ̀nà ẹjọ́ balẹ̀. Bẹ́ẹ̀ni o.
èṣù láwàyí àti di Ògún ni èyí tí wọ́n fi rin sí mọ́lẹ̀ yẹn, èṣù ni a gbé sí orí kìíní yẹn. Nígbà tí wọ́n bọ eégún tánú ilé, wọ́n wá fẹ́ bọ àwọn kan tó ṣe eégún yẹn tó dẹ̀ ṣe sílẹ̀, èṣù àti Ògún òun náà wá fẹ́ bọ níbi tá a wà báyìí. Ibi tí a wà ní agboolé olórí, ní agboolé Wírínú, eégún Òwúyẹ́ ni ó ń gbòde lénìí. Ilé olórí ilé ńlá ni, ilé tó tóbi ni nílùú Lálópan. Ìwírínú ni orúkọ ẹni tó ṣe àwọn igun Òwúyẹ́ sílẹ̀. Ọ̀rẹ́ wa, àbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa Mùnírù ṣùgbọ́n mọ̀ sí Àgbẹ̀dẹ nílùú Lálópan, òun ni atọ́kùn eégún Òwúyẹ́. Èní ni àìsùn, èní kọ́ ni eégún jáde gangan, ṣùgbọ́n èní ni àìsùn tí wọ́n máa ń múralẹ̀ de ọjọ́ ọ̀la gangan ni eégún gbòde tí ó gbàlù. A ti bọ eégún nulẹ̀, nígbà yẹn wọ́n fẹ́ bọ Ògún àti èṣù náà o, ṣe ti rí. Ìdí Ògún la wà, bẹ́ẹ̀ ni ìdí èṣù la wà yìí o. Ògún lákàyọ̀ sọmọlẹ̀ kò fẹ́ jẹ́ wá wẹ̀ o. Èṣù láà lórí oríta, èmi ò lóríta yìí gba kùmà sí o, kùmà rẹ ìfẹ́ o, má jẹ́ mọ́ mi lórí o. Láìpẹ́ tí kàn lè ṣe ọlọ́. Ọwọ́ táyé lọ. Ǹtẹ́ ilé ayé ìbáyọ̀. Ẹ̀yin alásìkò ìbáyọ̀. Ẹ̀yin tẹ́ sí láàárọ̀ tẹ́ sí lálẹ́ ìbáyọ̀. Èmi mọ̀ lóun wò sí látù, a fẹ́ náwó sí èṣù àti Ògún. Torí pé a fẹ́ jáde ọdún lónìí àtọ̀la. Ẹjẹ́ àlọ́ rẹ̀, ẹjẹ́ àbọ̀ rẹ̀ o. Ẹjẹ́ àbọ̀ rẹ̀ o. Gbogbo tó bá tẹ̀lé ẹ má jẹ́ kó pa, ẹ má jẹ́ kó dà ọgbà wọn o. Ká lọ rọrùn, kábọ̀ rọrùn ni o. Ọwọ́ ni a fi yọjú òbí, ẹ má jẹ́ yọjú ẹnìkankan. Kárí bá ti ṣe kárùn ẹgbẹ́ gbà wọn. Èṣù láàlú ògiri òkò, láàárọ̀ èèyàn látọ̀pa, ẹlẹ́kùn sunkún, láàárọ̀ èèyàn ń ṣẹ̀yẹ̀, mọ̀ ṣe a o. Mọ̀ ṣe ní ọba tẹ̀lé a o. Mọ̀ ṣe wá o, mọ̀ ṣe ń bá tẹ̀lé a o. Epo ti a rè é. Mọ̀ jàrá ni a o. Ẹjẹ́ àlọ́rẹ̀ ẹjẹ́ àbọ̀ rẹ̀. Ẹ mọ̀ jà dá, mọ̀ jà fòrò. Gbogbo ẹni tó bá tẹ̀lé wa lọ́la àtàlẹ́ ìbọ̀. Ẹ mọ̀ ìṣẹ́kàdù kó fara pa o. Ẹ mọ̀ ìṣẹ́kàdù kó fara pa o. Àwọn àṣẹ àṣùsí ló fi mọ́. Ẹ mọ̀ jẹ́ wọn ogun àwọn ọlọ́bẹ̀ lọ́dọ̀. Ẹ mọ̀ jẹ́ wọn sá àwọn lọ́dọ̀ mi. Kí wọ́n lọ rẹ̀, kí wọ́n bọ̀ rẹ̀ o. Kárí bá ti ṣe káwọn ọ̀gbẹ́ ká mọ́ dààmú o. Ẹ má fọdún èyí sọ lẹ́nu. Ètò tí ń bọ̀ ẹ má fi sọ lẹ́nu. Tí ń bá tún lọ tó bá tún kàn mọ́ bẹ̀ ẹ má fi sọ lẹ́nu. Ẹ̀rì ní ẹ̀rì lóhùn, ẹ̀rì jẹ́ ẹ̀rì mú. Kárí bá sẹ́rùn gbégbá. Láàárọ̀ ògiri òkú, láàárọ̀ ìlà tó pa. Èṣù ni wọ́n ń bẹ̀ lọ́wọ́ yẹn torí òde ọ̀la tí wọ́n fẹ́ lọ. Wọ́n ní èṣù má ṣe mí, má ṣe nìkankan, ibi ó ti ń bọ̀ ní ọkọ̀ máa lọ. Èṣù láàárọ̀ ògiri òkú ni olóríta ni. Ẹni tí àwọn ọmọ nǹkan tó ń pè lóṣù ni ó lè fi sílẹ̀. Tó bá lọ wọ́n bá dàbí ìlú, ẹ lọ tìbò mí ni o. Ẹlẹ́kọ̀ọ́ ti tìbò mí. Ẹni tó bá ti ládéhùn pé ọ̀dọ̀ mi tó ń bọ̀ lálọ́ àtẹ̀lẹ́yìn. Ẹni tó ń bọ̀ wọ́n fẹ́ wá dàbí ìjẹ́, wọ́n fẹ́ wá dáná sí lọ́rùn. Ọ̀dọ̀ ta ni wọ́n ń bọ̀? Ọ̀dọ̀ Mùnírù. Èṣù náà ń bẹ̀ lọ́wọ́ wọn. Nígbà tí fẹ́ ṣe bí sí wọn, wọ́n ń bẹ̀ lọ́wọ́ wọn. Ìṣẹ̀ṣẹ̀ máa dùn, Yorùbá dára pọ̀ jù, ilẹ̀ Oòduà la sì wà. Ìlú Lálópan la wà ń bí o, nílé olórí tí a ti ń ṣe ayẹyẹ àti jáde ọdún eégún lọ́la. Wọ́n fẹ́ da obì fún èṣù láàlú ògiri òkò, olóòtú àná ṣẹ́tìrì. Yorùbá dùn pọ̀, àṣà Yorùbá sì dá púpọ̀ jù. Láàlú ògiri òkò, láàárọ̀ ìlà tó pa. Obìnrin fẹ́ dáhùn. Ẹlẹ́kùn sunkún. Tó là ń pè ní obì dídà. Mo ṣe mọ̀ ṣe ni mo ṣe ṣe ẹgbẹ́ mo ṣe ṣe lọ. Nígbà tó bá lè kò sí wàhálà.
àlàáfíà owó àlàáfíà ọmọ àlàáfíà kú bá lè ọ̀rọ̀ àlàáfíà wà ní fíafíà o afọkànbalẹ̀ kò sí yọnu àlàáfíà náà nù àlàáfíà kò sí yọnu akanda ọmọdé àwọn aláàmú. kálukọ ọ̀rọ̀ ń bẹ ń bẹ ọ̀rọ̀ ń bẹ ń bẹ ọtí yìí ni ètò. Ọlọ́tí òtò ẹ lọ́tí ọtí ẹ lọ́rọ̀ àmì àlọ́ máa ń gba páàkì. Èsù bẹ́ẹ̀ Bàbá ló fẹ́ gbọ́ tí ọtí ẹ tó gbélé ilẹ̀. Èsùlá ló ní pé ọtí àfẹ́yìn tó ní o. Ṣùgbọ́n tí a bá wá dọ̀bí ìrú lónìí àtọ̀lá 40 ti gbẹ̀gbẹ̀. Ọmọ gbogbo mi ìran ni o. Àgbàlagbà ni ọmọ èké ni lọ́bàá ni wọ́n wà bíi. Ó wá dàbí ìrú 40 ti gbẹ̀gbẹ̀ o. Aláwùroko aláwùrodò ẹ̀ta bínú obìn tàbá fọwọ́ gbẹ̀bí rẹ̀ wíwá tó wọ́n wà lálẹ́ yìí òun á dàbí ìrú ni ọtí ní kó fi lọ ọtí gbẹ̀gbẹ̀ o. Ó ti rí bá a ti sọ. Ògùnlágà yóò sì mọ̀lẹ̀ olómìnira fẹ̀jẹ̀wẹ̀ ọ̀lásọ̀rẹ́ fi hàn kí mọ̀ bóra. Ògùnlágà yóò sì mọ̀lẹ̀ olómìnira fi hàn kí mọ̀ bóra ọ̀dọ̀ ẹ̀rẹ̀ wá wá o. Nígbà tí wọ́n kò ní ìdí èṣù wọ́n ti bọ́ sí ìdí ògùn báyìí. Má jẹ́ kí nǹkan kan ṣe wọ́n. Ògùn ní afẹ́ ọ̀pọ̀ yìí o. Àwọn abọ́ọ̀dì ọ̀dọ̀ rẹ̀ Ògùnlágà má gẹ̀rẹ́ kankan lójú. Kí kálukọ́ máa lọ rí kí wọ́n máa bọ̀ rí o. Má jàrá ó ní ẹnìkan kan. Wọ́n wà dé lálẹ́ láti wá ṣàìsùn bá mi ṣàìsùn ọdún eégún àti gbogbo ẹtí ẹ ń bọ̀. Má jàrá ó ní ẹ o. Má jẹ́ wọn wọ kọ̀kọ̀kọ̀ ọwọ́ rẹ̀ fi yọjú òbí. Mọ́jà yọjú wọn kí wọ́n máa lọ rí kí wọ́n máa bọ̀ rí o. Kí wọ́n lọ́ọ̀ má tọ̀ sí ẹ̀ o. Kí wọ́n má dàmú wọ́n má fòrò kárọ́ mọ́ nìyẹn o. Káfọ̀kànbalẹ̀ kò sí wàhálà lórí ilé Oòduà. Pọ̀tàkù. Bàbá mú wa. Wọ́n ti lọ sí ọjọ́ òbí lóbi mà. Bàbá yẹn tó kó lé ní. Àwọn ọkùnrin lè ní òjò. Òjò pa abálé ni. Wọ́n yẹ kí bàbá fún alẹ́ rẹ̀ káàkiri ẹ̀mọ́ rí. Àwọn ti lọ sí ọjọ́. Ó yẹ kó wà lójú ọba lógun. Ti lọ sí ọjọ́ òbí lóbi mà. Àti wọ́n á fún iná tí àti fún iná tí tí wọn yóò rọrùn kò ní sí dààmú. Gbogbo ẹni tó bá wọn dàbí ìrú ẹ mọ mọ́lẹ̀ o ẹ má jẹ́ olè wá o wọn náà ọdà wà láti lọ́rùn ẹ má jẹ́ olè wá o tọ́ra ti bẹ̀rẹ̀ láti ìsìn lọ́wọ́ sì dọ̀la ẹ ti gbà bá a ṣe ń sọ lórí ilẹ̀ Oòduà. Bẹ́ẹ̀ni o
lẹ́wà yẹn ọwọ́ àsúwèé ni. àìsùn ni eégún yìí ń ṣe o ọ̀la gangan ni ó jáde ọdún ṣùgbọ́n àìsùn ló ń ṣe lónìí. ní ọjọ́ àìsùn báyìí ó máa ń kí agboolé káàkiri ọjọ́ àìsùn ni Òwúyẹ́ máa fi ń kí gbogbo ilé rẹ̀ káàkiri ṣùgbọ́n ti di ọjọ́ ọ̀la tí ó sọdún gangan ẹ̀yìn gbogbo ìlú àti káàkiri ẹ rí i pé agboolé wọn inú ilé wọn níkọ̀ọ̀kan ibẹ̀ ní níjà káàkiri.